Beats by Davis. Wà ní ọwọ́ mi gbé ní ìkójáde bí ọmọ tuntun, orúkọ tuntun tí ẹgbẹ́ yóò máa jẹ́, gbogbo wa láti máa rí àjàsà ẹ̀ káàkiri láti bí bánà nǹkan gbà wẹ́ ti máa wò pé àwọn ò tí ì gbọ́ nípa ilé ìtàwọn èèyàn tún dé sórí ẹgbẹ́ tábà wọnú ìjókòó yìí gan, orí yẹn kálukú ti yàtọ̀. Àwọn apá kan dé bí oníyẹ́lò, àwọn kan tún dé bí ọjọ́ rẹ́ẹ̀dì, ọjọ́ wáìtì, ọjọ́ nǹkan gbogbo ẹ̀ ni a ṣàlàyé tí ó sì yé wa yékéyéké ká tó kúrò níbí lónìí. Ìdí tí a fi fẹ́ tún orúkọ yí padà, àwọn tó máa ń wá sí pàdé déédéé ti mọ̀ ọ́, ṣùgbọ́n fún àwa tá kì í wá déédéé náà, á láǹfààní àti mọ̀ ọ́ dáadáa lónìí. Jíjọ́ kan pé orúkọ yìí dàbẹ̀ ní pé kò tí ẹ̀ wá fáìn dáadáa mọ́ ẹja kún páúdà lọ bẹ́ẹ̀ kọ́ ló ṣe ṣẹlẹ̀. Ìjókòó náà lájókòó tí àwọn ọ̀jọ̀gbọ́n láàrin wa tí wọ́n sì wòye pé ó yẹ kí nǹkan báyìí yẹ kó rí báyìí, ó yẹ kí nǹkan tọ̀hún náà yẹ kó rí bí tọ̀hún ṣe rí, aláṣẹ ṣe àgbékalẹ̀ ìtúnkójáde orúkọ Àdìtú Fans Club lẹ́yìn tí ẹ máa gbọ́ làbáyé dáadáa lẹ́nu ọ̀gá wa ní àìpẹ́ yìí. Wọ́n ṣàfihàn orúkọ tuntun tí a máa jẹ́, bákan náà ni wọ́n ṣàfihàn aṣọ pẹ̀lú logo tí a ti pààrọ̀ nínú nǹkan tí à ń wọ̀. Kọ́lọ̀ aṣọ yẹn ò yàtọ̀, tẹ́ bá rí àwọn tó dé fìlà tuntun ẹ rí pé kọ́lọ̀ fìlà yẹn ò yàtọ̀, ṣùgbọ́n orúkọ tó wà ń bẹ̀ ni ó yàtọ̀. Báyìí sọ̀rọ̀ lọ́wọ́ náà nìkan lára àwọn ikọ̀ Àdìtú ni wọ́n wọlé, sọ́rí ẹ̀kan tí mò ń dárúkọ ní láǹfààní àti dárúkọ tí àwọn ni ọ̀nàrẹ́bù. Bí ẹ bá ń wá ọ̀nàrẹ́bù tó ta sinẹ́sinẹ́ ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, akẹgbẹ́ mi náà ni wọ́n jẹ́ Yekin Azeez ọ̀nàrẹ́bù AZ. So láì fàkókò ṣòfò, ẹ jẹ́ ká lọ sí abala ibi tí a ti ṣe ìgbéjáde orúkọ tuntun tí ẹgbẹ́ yóò máa jẹ́ ní òní. Nígbà tí màá pe ọ̀gá wa lẹ́ẹ̀kan sí i láti lè sọ nǹkan tí ó kàn nípa unveiling the new name tí àtòrí ẹ̀ wá ń bí lónìí. Ọ̀gbẹ́ni Abíọ́dún Adéwọlé double ìjáde. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Torí pàrí nǹkan mìíràn náà mówó la ṣe mọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gbogbo bàbá wọn. Bàbá bá ní nǹkan mìíràn ni ẹ̀kọ́ kalàbà mọ́ sí ẹ̀fọ́ ìgbésí rárá. Ìbá àrùn náà mìíràn ta lè gbé gbà. Àmì táǹsì òye èyí jẹ́ pé ọ̀la mọ́ fún gbogbo akúlé yìí. Àdìtú Fans Club ó ti bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá látàrí wípé bó ṣe common tí ó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn lórí rédíò tàbí lórí tẹlifíṣàn, àbáwọn tí wọ́n jẹ́ olórin, àbáwọn onítíátà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ń kálukú ló máa ń ní àwọn èèyàn tó fẹ́ràn wọn tó sì sọ pé nígbà tí wọ́n bá kó wọn jọ wọ́n lè sọ pé Pasuma Fans Club ṣé mò ń sọ̀rọ̀, wọ́n lè sọ pé Òbésèré Fans Club ṣé mò ń sọ̀rọ̀. Àwọn èèyàn náà tó wà lórí rédíò náà ẹlòmí lè sọ pé Kọ́lọ́ Olóòtú Fans Club ṣé bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́ bó ṣe kọ́mọ̀ bá a ṣe mọ́ ń gbọ́ nìyẹn. In fact àwọn tó jẹ́ rédíò gàbí tẹ́lifíṣàn sọ pé Lágẹ̀lú Fans Club àbẹ́ ẹ̀kọ́. So Fans Club ó ní nǹkan tó kọ́mọ̀ tó ń kálukú mọ́ ní. Àwọn náà ṣe rò pé ẹjẹ́ wa ló darapọ̀ mọ́ káwọn pé Àdìtú Fans Club bó ṣe bẹ̀rẹ̀ nígbà náà nù. Ṣùgbọ́n kò sí nǹkan náà láyé yìí tí ẹ̀dá bá ń ṣe tí ò ní nǹkan tó ń torí ẹ̀ ṣe. Tí ìlépa kan bá wà téèyàn ń lé tí ò sì ní purpose, tí ò ní expectation, tí ò sí èrè ìdí fún nǹkan yẹn, nígbà téèyàn kàn sáré àsádànù lásán ni. Kẹ̀kẹ́rẹ́ nìkan kọ́kọ́ máa sáré yípo nùgbó ń bì. Kẹ́ ní kí ló dé mo kàn sáré yípo nùgbó náà ni. Ẹ wò pé ṣé àdéhùn àbá àti lápá tó bá wa sọ sórí àdáàkà tí tọ́kọ lọ yóò fi wálẹ̀.
ṣùgbọ́n tẹ́ bá rẹ̀ nìkan wọ́n ní àgbàlagbà tí ń sáré láàrin ẹ̀kan ajẹ́ pé tí ò bá lé nǹkan. láàrin ẹ̀kan àgbòyẹ̀kẹ́ lórí ẹ̀. ẹ̀kọ́ bàbá ló yá sísà. so ó túmọ̀ sí pé tí ò bá lé nǹkan kan ní lé. so ó túmọ̀ sí pé ó láfojúsùn ó ní nǹkan kan tó lé lọ tó ṣe ń sáré. ẹlẹ́rẹ́ nìkan kó mọ sáré lọ́nà gbò yìí o bóyá ó fẹ́ lọ mú nǹkan kan tó jábọ́ lẹ̀ àbórí nǹkan kan lọ́ọ̀kan tó call attention tó fẹ́ lọ ṣe. now kí wá ní àfojúsùn àdìtú fans club kí lè rè èdè tá a torí ẹ̀ gbé kalẹ̀ èrè díẹ̀ àfojúsùn rẹ̀ ó ní láti máa kéde wípé àníṣẹ́ ẹ má sìn ọmọnìyàn bíi tiyín bí ò ṣe yẹ tẹ́ bá ti rọ́mọnìyàn ẹ rí bí ẹni pé èèyàn ẹlẹ́ran ara ni ìbá lówó ìbá àmọ́ lówó ìbá lóókọ ìbá àmọ́ lóókọ ìbá àwáńpò ìbá àmọ́ sìnkò ìbá àléèyàn ìbá àmọ́ léèyàn ìbá àkàwé ìbá àmọ́ kàwé ìbá àgbéèbó ìbá àmọ́ gbéèbó tẹ́ bá sáà ti rí ọmọnìyàn there is what we call dignity of human person pé ọmọnìyàn yìí o bẹ́ẹ̀ ṣe tírìtì Buhari tó tó lórí Nàìjíríà bẹ́ẹ̀ ni kẹ́ ṣe tírìtì tiẹ̀ náà tán bá pe nǹkan ní ẹ̀sùn lábẹ́ òfin fún bí àpẹẹrẹ náà fi kankan ní assault ẹ̀sùn tí wọ́n pè ní assault òun ni kéèyàn sọ̀rọ̀ ṣàkàṣàkà sí yẹn fún bí àpẹẹrẹ ní ìsìn adéwà lójú títì wọ́n pé ṣé bẹ́ẹ̀ tí wọ́n mọ́tò ń da orí yín burú mo bẹ́ẹ̀ ti yáwó rẹ̀ assault nìyẹn ó lálé yẹn ó sọ̀rọ̀ tí ó fẹ́ fọ̀rọ̀ bàjẹ́ ó fẹ́ fọ̀rọ̀ demoralize ẹ̀ ẹ̀mọ̀rú nǹkan yẹn kórì rẹ̀ lè bá tẹ̀ bá kó lè bá máa ronú àbádìgbà ẹni mọ̀ sọ pé mo yáwó rẹ̀ assault náà pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ kì í ṣe pé nítorí ẹni tẹ́ sọ sí ni lójú ó di assault ṣùgbọ́n assault ni kéèyàn sọ̀rọ̀ sí yàn ìbá àti Buhari ló sọ sí ìbá àti lọ́gbúwé ìbá àti sàá ìbá àti lọ́sọ̀lúgà àlẹ́ ní bọ́ọ̀dì tó bá ti sọ̀rọ̀ ṣàkàṣàkà sí kí ni o. téèyàn bá lùyàn tó ṣèyàn léṣe bátìrì yẹn máa ń pè assault and battery bó ṣe sọ̀rọ̀ sí kó gbà lójú ó tún kúkú ní nǹkan ìyẹn ó tì lápá wọ́n pè ní assault and battery kì í ṣe ń tẹ́ ẹ ṣe sí ìlójú ó jẹ́ assault and battery ṣùgbọ́n bí kìíní ó ṣe rí ni ìbáàjẹ́ kó àrílò ṣe sí wò ní pè ní distinguished assault kò sí ti dẹ́bẹ̀ assault is kò bá àti sí organizer tó wà lẹ́gbẹ̀ẹ́ tó gbé assault ni kò bá àti sọmọ Buhari assault ni kò bá àti sídọ̀gbé assault ni. now àwa rí i pé ní society tá a wà láwùjọ Nàìjíríà tá a wà oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n máa ń fi ẹ̀tọ́ wọn dùn tí wọ́n sì tún máa dùn wọn lọ́bẹ̀ ẹgbẹ́ ẹja sáyẹ́ǹsì fún òkúrẹ́ ọlọ́run káwá fi síwájú wa bí ló jẹ́ pàtì máa ń túbọ̀ bá wọlé ọmọdé máa distract ìpínlẹ̀ ọlọ́run ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní ráìtì lábẹ́ òfin tó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin ṣùgbọ́n tí wọ́n máa ń fẹ̀ tó ẹ̀dùn tó ń gangan tó ní ẹ̀tọ́ oṣù tó máa bẹ̀bẹ̀ torí pé kò mọ̀ pé òun lẹ́tọ̀ọ́ kankan ẹlòmíín ní ẹ̀tọ́ ó sì mọ̀ pé tó òun ni ṣùgbọ́n kò sẹ́ni tí ó bẹ̀bẹ̀ fún àwọn èèyàn kan bẹ tí wọn ò léèyàn o sọ ẹ̀mọ̀ bẹ́ẹ̀ tó bá pé èèyàn ò léèyàn ó wà ní tí ìfọ̀nà méjì ló tó sí ẹlòmíì ò léèyàn jàǹkà tó lè dúró fún un pé tó bá wẹ̀yìn rẹ̀ báyìí bóyá bàbá rẹ̀ bíríkìlà ìyá rẹ̀ orúkọ rẹ̀ ní tàwátúta so tó bá wọn olùdókòwò fámìlì wọn kò lè rí lẹ́tọ́rà kankan kò lè rí pìrìsẹ́ńtà kankan kò sẹ́ni kankan tó lè sọ bóyá dáadé wọ́n mọ̀ èèyàn jẹ gbà mí kò lè rí lọ́ọ̀yà kankan kò lè rẹ́nì kankan tó bá pè ya rẹ̀ lọ́gbẹ́ ìyá rẹ̀ gbọ́mọ̀ kúlẹ̀ ọ̀pọ̀lọpàá ní pé báwọn kọ́ bí ẹ̀sùn yọ so kò lẹ́yìn tó lè sọ pé tí ó sọ fọlọ́pàá pé what do you mean wọ́n ìtẹ́sí máa gbá lójú torí pé ìbéèrè lọ́wọ́ ìkọ̀dá inú so does that mean ìṣubí ẹ̀mọ̀rú nǹkan yẹn ẹni tó bá tó gbé ìbò tó kàwé tó ní gboyà ìní ò lè confront ọlọ́pàá tí ó máa sọ bẹ́ẹ̀ fún ṣùgbọ́n tí ò kàwé tí ó sì kankan tí yóò máa kó lè bá wọ́pọ̀ mi gbọ́dọ̀ ní àṣẹ báyìí mo bẹ́ẹ̀ ló kó bẹ́ẹ̀ o. ẹni tó jẹ́ pé bóyá àti ilẹ̀ Haúsá ló ti wá abẹ́ tó jẹ́ pé wá láti ilẹ̀ Yíbò abẹ́ tó wá láti ìpínlẹ̀ Ògùn àbí ìpínlẹ̀ Ọ̀ṣun àbí ìpínlẹ̀ Èkó tó wá ṣiṣẹ́ ń bàdàn tó kàn wá ọ̀ṣù tó jẹ́ pàbúrò rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ gbogbo fámìlì wọn Èkó wọn wà òun nìkan ló wà ń bàdàn ṣùgbọ́n bí ó ti ń bọ̀ láti iṣẹ́ rọ̀lẹ́ ọlọ́pàá kó wọn rúgà wọ́n bá ní ṣé wọ́n wà kó ìyá rẹ̀ lálẹ́ ìyàwó wọn sáré wọ̀ lápò ẹgbẹ́ rẹ̀ tó pọ̀ síbò látẹ̀kọ̀ so ṣùgbọ́n tó bá ní irú ẹgbẹ́ báyìí tó bá mọ irú prógrámù báyìí tí yóò dìde fún pé àwa ni àti ojú àti ìlú tó bá bílíọ̀nù náírà nílẹ̀ ní ṣe tẹ́ fún ara wa ni
tẹ́ bá kọ́ rí pé ẹ̀yin wò láti ìbò tún ní solidarity kí ló ṣẹlẹ̀ sí àdísùnmù ẹni tó ṣẹlẹ̀ pé ẹ má wọlé àwọn olùdíṣẹ́ wọn ẹ̀ fi ẹ̀dùn tí ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó sọ pé àwọn olùdíṣẹ́ tó bá ti tẹ́lẹ̀ tó kọ̀ pàrọ̀ sí ìbòlẹ̀ lẹ́yìn tẹ́sí dé fìlà tẹ́lẹ̀ kí ló ṣẹlẹ̀ sógun ẹ nísùúrù kí ló ṣẹlẹ̀ kẹ́nìkan bá mi sọ̀rọ̀ wọ́n ti rí pé ẹ̀fẹ́ yóò kúrẹ́ láti sọ̀rọ̀ ní ìbò náà wọ́n ti rí pé ẹ̀fẹ́ jà fẹ́fẹ́ ẹnìkan tó kù díẹ̀ káàtó fún tó ní ráìtì ṣùgbọ́n tí wọ́n yóò ti jà fúnra rẹ̀. ẹgbẹ́ yìí bóyá káàtẹ̀ máa sọ pé ẹgbẹ́ gbanigbani tẹ́lẹ̀ bá fẹ́ lẹ́yìn ń jẹ àwọn òbí máa rò pé ẹgbẹ́ bí ẹgbẹ́ àdé ká máa ṣe pátì kiri ká máa ṣe kílọ̀bù kankan nǹkan táwọn òbí yìí pè mí yẹn lèjọ́ rò pé iṣẹ́ ńlá ni iṣẹ́ àná torí wípé ọlọ́run mọ̀ fi ìmọ̀ fún Mr. WA láti gbé ẹgbẹ́ yìí kalẹ̀ ìgbà tí mò ń gbọ́ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ nínú tèmi rédíò lọ tẹ́ẹ̀sì àìmọye tó ti gbó 1 million 500 àwa làlù pé wàá àwọn míì ó rò pé bóyá wọ́n lè jẹ́ nìyẹn pé kán fi kán fi pé kán fọwọ́ lágbà lójú ṣùgbọ́n ẹgbẹ́ yìí in fact orúkọ tán sọ yẹn gan-an òun gan-an lórúkọ ẹ bá fún dọ́wọ́ láti lẹ́ẹ̀kan tí à ń ṣètò lọ́wọ́ náà ẹ̀kan lára àwọn èèyàn wa náà wọlé ṣùgbọ́n mi ò tí ì dárúkọ wọn tí má ti pè wọ́n sì kọ́ máa bọ̀ wá sí iwájú ń bí powerful comrade. Comrade àwọn bìtẹ̀ ní àwọn tábà tí wọ́n máa ń gbọ́ ọ̀rọ̀ lórí rédíò àwọn náà ṣe ìwé human rights a máa ń lọ sí adẹ́kọ̀ọ́ ní ibi ìbáyìí. ọjọ́ òun lọ báyìí á pè comrade náà torí àbára wọn náà ní ọ̀kan sókàn láti wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́. Adélé àti alága NWF blabla gbogbo ẹ̀ mọ́ra wọn pé wọ́n fẹ̀sùn kàn wọ́n lè sọ pé eléyìí ẹni ọtí mẹ́lẹ́ ní gbọdọ̀ gbónídùú rẹ̀ tó ṣeé ṣe kí ilé ẹjọ́ sọ pé àwọn ò ní gbónídùú ẹ̀ nìkan tó bá di pẹ́sùn tó fi pẹ̀sùn yẹn tóbi gan tẹ́lẹ̀ rò pé tẹ́lẹ̀ bá lọ lé yóò kù díẹ̀ káàtó. Under Section 314 subsection of the CPA, the High Court in the North State appeared to be outrightly prohibited from admitting a person charged with the capital offences to bail, except where it appears to the court that there are no reasonable grounds for believing that the person accused has committed the offence under Section 341 subsection 3. wọ́n ní abẹ́ òfin Nàìjíríà abala tí wọ́n ti kọ sínú ìwé òun pé ní ilé ẹjọ́ gíga ní apá ilẹ̀ Haúsá wọn ní agbára láti gbọ́ àwọn ẹjọ́ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ wípé òfin tí ó ṣiṣẹ́ ní Haúsá yóò ṣe tẹ́lẹ̀ tó ṣiṣẹ́ lẹ̀ Ìgbò báwọn ẹ̀sùn kan ń bẹ gan tí ilé ẹjọ́ gíga tó lè gbọ́ nílẹ̀ Haúsá gẹ́gẹ́ bó. Felony other than capital offences, these are offences punishable with imprisonment for terms exceeding 3 years. Both the magistrate court and the high court may admit to bail a person charged with felony other than felony punishable with death and the discretion of the court. wọ́n ní ẹ̀sùn kan bẹ tí wọ́n pè ní felony ìdìtẹ̀ orílẹ̀-èdè tàbí ìgbà tẹ̀ bá fẹ́ dìtẹ̀ gbàjọba sílẹ̀kù felony àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. wọ́n ní àti magistrate àti high court ló lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹjọ́ yẹn. wọ́n ní irú ẹ̀sùn bẹ́ẹ̀ wọ́n lè tìyàn mọ́lé kọjá ọdún 3. wọ́n ní ṣùgbọ́n ṣeéṣe kéèyàn ó kí wọ́n fẹ́ san felony kànyàn ìdìtẹ̀ orílẹ̀-èdè ó ṣeéṣe ká fi kànyàn kí wọ́n sì tún gbóǹdùn ẹni bẹ́ẹ̀ òfin fààyè ẹ̀gbá bóyá láti high court àbí magistrate àyàfi ẹ̀sùn tí wọ́n bá fi kànyàn tó bá yẹ pé ìdájọ́ ọkú inú yẹ kán ṣe fún tọ̀hún irú ẹni bẹ́ẹ̀ nínú ìgbóǹdùn wọn ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ó ṣeéṣe kí wọ́n lo ẹ̀wọ̀n ṣùgbọ́n wọ́n yẹn lè ju ọdún 3 lọ tendency fún ògbóǹdùn wọn sì wà ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n pa wọ́n ni wọ́n lè bọ́ gbóǹdùn wọn. And the most important salient point here, which I wrote in Italian, he said at the discretion of the court. ilé ẹjọ́ òun náà ní agbára kan láti sọ wípé bí mo ṣe fẹ́ kí ní ìyórí rè òfin fún àwọn ilé ẹjọ́ lágbára láti lo discretion wọn lórí àwọn nǹkan kọ̀ọ̀kan tí kò wà explicitly narrated nínú òfin Nàìjíríà ẹ̀fẹ́ mi náà láti ọ̀kẹ́ mo sọ èyí.
other simple offences. Any person charged with an offence punishable by imprisonment with or without fine, not exceeding 3 years, must be admitted to bail. Ẹnikẹ́ni tí wọ́n bá ti fi ẹ̀sùn kàn léyìí tó ní ìjìyà bóyá kó sanwó tanràn àbí láì lówó tanràn nínú tí kì í dẹ̀ ṣe pẹ́wọ̀n tí ó lọ ó kọjá ọdún mẹ́ta wọ́n gbọ́dọ̀ fún tàn ní onídùúró kan onídùúró rẹ̀ kan jẹ́ ọmọ ẹ lọ torí pé ìjìyà rẹ̀ kò lè tó ọdún mẹ́ta tó bá wá kọ́ ọdún mẹ́ta kò gbọ́dọ̀ kọjá ẹ̀ so ó túmọ̀ sí pé àwọn ẹ̀sùn kan bẹ́ẹ̀ pé ìjìyà rẹ̀ ó kọjá ọdún mẹ́ta tẹ́ndẹ́sì pé wọ́n gbà onídùúró ẹni bẹ́ẹ̀ ó sílímù ṣùgbọ́n àwọn ẹ̀sùn tó jẹ́ wípé gbogbo ẹ̀wọ̀n tí ọ̀nà kò lè tọ́dún mẹ́ta irú ẹni bẹ́ẹ̀ ó ní chances of gbígbó onídùúró rẹ̀ tó pọ̀ dáadáa. The application for bail is generally made in writing. However, it could be made orally in the magistrate court. But it is mandatory that the police station and the high court, it must be in written. Tá a bá ń sọ̀rọ̀ nípa gbígbó nídùúró, ìwé ìgbónídùúró ó yẹ kéèyàn ó kọ ọ́ lẹ̀ ni kíkọ́ lẹ̀ ló yẹ kó jẹ́. Wọ́n ní ṣùgbọ́n ó ṣeé ṣe kí èèyàn ó fẹnu sọ ní iwájú ilé ẹjọ́ wípé olúwa mi o ẹ ṣàánú mi ẹ fi mí lọ́rùn lẹ̀ ẹ jẹ́ máa lọ. Wọ́n ní ṣùgbọ́n dandan dé níwájú májísírèètì àbí lọ́dọ̀ ọlọ́pàá pé èèyàn gbọ́dọ̀ kọ̀wé lẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa gbígba onídùúró kì í ṣe téèyàn ó kàn fẹnu sọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa gbígba onídùúró èèyàn òfin sọ wípé gbogbo ẹ̀sùn ilẹ̀ lè gbóǹdù rẹ̀ ó ní ṣùgbọ́n ó tún láwọn ṣùgbọ́n kọ̀ọ̀kan lábẹ́nú àwọn ṣùgbọ́n wà ní wípé ilé ẹjọ́ òní yóò wo àbùdá ẹjọ́ kọ̀ọ̀kan tí wọ́n fi wò wípé sẹ́ńtẹ́ ìfẹ̀sùn kan pópá àyẹ̀ iṣó mọ̀ọ́mọ̀ pa ni àbòṣeèṣì pa fún bí àpẹẹrẹ sẹ́ńtẹ́ tó jẹ́ pé òun náà gbébọn ó fẹ́ yìn ín mọ́ ṣùgbọ́n yìí ó ní òkìgbẹ́ ó kàn sáré sọ pé àbí tàṣọyè ó kàn lo self defence ni ó kàn lo kankan àbó ti fi kíní ọkọ̀ kan pamọ́ sẹ́gbẹ̀ẹ́ bó ṣe dẹ́ni ó ní nàìjíríà tó ju wíńdò báyìí ó kàn ṣe píù ìyóò kàn gun láyà ni ó sì kú torí pé òun ló kọ́kọ́ nàgbẹ́ sí ilé ẹjọ́ wò wípé sẹ́ni ló mọ̀ọ́mọ̀ pẹ́ nìyí ni àbòṣeèṣì ìyún ni pé èèyàn wọ mọ́tò lọ ó wá kọlù yàn kí ṣe kó ní ìtẹ̀sẹ̀ àti pa o ásídẹ̀tì ló ṣẹlẹ̀ tó fi kọlù tó fi kú ìyún ni ẹ máa pè ní homicide àbí so ìyún kì í ṣe kó mọ̀ọ́mọ̀ pa ṣùgbọ́n ṣèèṣì ni ìyún yàtọ̀ sí ẹni tó mọ̀ọ́mọ̀ gún yàn lọ́bẹ lọ́rùn àbí tó mọ̀ọ́mọ̀ gbòjú ìbọn sí yàrá tó sì yìn mọ́ àwọn tí wọ́n pa ọkọ̀ olóyún wọ́n mọ̀ọ́mọ̀ pa ni kì í ṣe kó ṣèèṣì so irú ẹ̀sùn báwọn ó yàtọ̀ sí tẹni tó ṣèèṣì pààyàn so ilé ẹjọ́ ní máa ń lo discretion pé lóòótọ́ gbogbo ẹ̀sùn ló wà bélébù o ṣùgbọ́n pẹ̀lú tiẹ̀ yìí ọmọọmọ ni kì í ṣe kó ṣèèṣì ní gba béèlì rẹ̀ eléyìí ó ṣèèṣì ni kò mọ̀ọ́mọ̀ ẹ̀já gba béèlì rẹ̀. fẹ́ overcome kìíní yìí tẹ́ bá wá wò ó gan-an ṣe rí ó jẹ́ káwa fúnra káwa equipped ọlọ́pàá tó jẹ́ law enforcement agent ọlọ́pàá ò mọ̀fin kankan that's the problem most times èmi ti the only òfin táwọn mọ̀ ní id card yẹn dẹ̀kẹ̀rẹ́ owó ni portrait tí àwọn èèyàn wà ní ẹ̀kan id card táwọn mọ̀ and they are determined to turn things upside down for you unless you are ready to give it to them. That's just when I get to police station sometimes, because I believe in this philosophy that says that it is abnormal to be normal in an abnormal situation. I am not a friend until I get what unless I discover that this person has actually done wrong. I will take it like it. Ẹ̀yin fúnra ilé máa gbára ilẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá ẹ wá ẹ̀kú kí ṣe kó mọ̀ tó ń ṣe tó mọ̀ ní owó tó fẹ́ gbà lọ́wọ́ ìlú àtà ẹ wà ní pété bá ti yọ bá ti wà station kò sí tó kàn ẹ bá sọ̀rọ̀ lọ tó rẹ anílò lẹ ní sìn mo ní kẹ́mi 20 wà ìlú wa. And that is what is after kan ẹni ìdí ẹ̀bí o bóyá there is a basis of clinical kan so ìwọ as an individual ló máa insist. So that is just the answer. Tell me they insist as a person. Tell them one or two law. Tell me no, you are free. I get there. There's no freedom. You just left. So when you have this point, you must when you insist, you'll be free. Then number two. Mo máa ní àǹfààní láti lọ court lọ sí station here and there. Mo wá láǹfààní àti lọ sí Agodi ní ọjọ́ kan tí mo bá pàdé níbẹ̀ ó dùn mí gan. Ó ní pé ẹni yẹn dẹ tàkù tí ó fẹ́ fi mú eku ó wá mú adìẹ níbọ̀ wọn adìẹ yẹn kan lẹ́sẹ̀ kò kú o ó dẹ̀ fi ọlọ́pàá arrest ẹni yẹn dẹ̀ lọ ságodi ní àkọ́kọ́ ẹ̀kejì àwọn bíi set of people wọ́n lọ sí party yẹn wá jẹ́ wọ́n wá jẹ́
wọ́n jí mọ́tò yẹn gbé from Ìbàdàn wọ́n lọ mọ́tò yẹn wà l'Abẹ́òkúta máa ní àwọn tó wá jọ ń lọ òun wá ń gẹ́ fìlà lẹ́gbẹ̀ẹ́ gíláàsì mọ́tò yẹn ọlọ́pàá dẹ̀ àrẹ́sẹ̀ láti Abẹ́òkúta pé òun ló jí mọ́tò yẹn gbé ó wá ságodi mo láǹfààní láti béèrè kí wá ní ìgbésẹ̀ tí gbogbo àwọn ẹni yẹn tí wọ́n gbé wọn ò rí èsì sọ dẹ̀ẹ́ni ẹlẹ́gẹ̀ta tí mo fẹ́ sọ yẹn ó ṣẹlẹ̀ sí èmi gbọ̀ngàn ní orí ètò Gbangba Làṣàtà lọ́jọ́ yẹn wọ́n gbé chairman local government ọ̀dọ̀ wa wá mo wá dá sí ọ̀rọ̀ yẹn sì ń dá alálẹ̀ títí dé ní àdúgbò ọ̀dọ̀ mi ní bọ́ọ̀fọ̀tò wípé mo ṣe lè bá alága sọ ọ̀rọ̀ yẹn ní ti pé alága sọ pé tóun ṣe rè mo dẹ̀ láǹfààní láti sọ wípé irọ́ ni gbogbo tẹ even wọ́n hack Facebook account mi lórí ẹ̀ ó sì ń dí wàhálà lẹ̀ ẹjọ́ kí ni ìgbésẹ̀ tí mo lè gbé lórí ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. ẹni ẹ̀dẹ̀ bá rẹ̀ lágódí lórí adìyẹ n tó ṣẹlẹ̀ ni pé ara corruption yẹn náà là ń sọ látọ̀dọ̀ ọlọ́pàá náà nìyẹn. Now, as much as that is the truth, ṣe rí kò sí offence tó kéré ẹ jẹ́ ká jẹ́ kí yẹn yé wa ṣe ń gbọ́ mi kò sí offence tó kéré ẹni tó jí 1 naira àtẹni tó jí 1 million naira ó lè ní wọn. That is the truth. But there are ways tó yẹ pé èèyàn lè fi handle matter from police station level tí ò ní débi stage tó dé yẹn torí a ti rí ẹni tó jí Indomie ní Ọ̀yọ́ ẹyọ méjì tó dẹ̀ wà tó dẹ̀ tí money for almost 2 years plus almost 3 years kí n tó gbọ́ sí kí ni kéèsì ẹ̀ kò rí 5,000 naira fọlọ́pàá ó dẹ̀ gbé lọ court wọ́n wà justified kí ni justification tí wọ́n ní pé ó jí ń tòótọ́ ṣe get ni but ká ní kó rí 5,000 fún ọ ṣé 5,000 ló máa sọ̀tẹ̀ ṣé ó dá ní 5,000 ló lọ jí Indomie. That is the truth. And then we have too many problems in this country. Problem ekini ni pé our legal aid system is not working. It's not functional, but in the court, somebody is supposed to stand for that person. And then also, only court lábẹ́ òfin tó jẹ́ kí magistrate máa lo discretion ẹ̀wọ̀n in lombi. Once you've been arraigned, you've been arraigned, and it's wrong. Only gbèsè tí mo gbé mo form association called section 35 advocacy tí mo fẹ́ tackle gan náà nìyẹn. àìkọ́kọ́ pé Nigerians they don't support projects. Court yẹn gangan ní issue. Tó yẹ pé tó bá gbẹ́jọ́ kan irú woman kan tó kú magistrate kan tó kú láìpẹ́ obìnrin tó wà nǹkan tó wà nìyẹn ó gbẹ́jọ́ kan wá sọ́dọ̀ ẹjọ́ kan ó wá bí ọlọ́pàá yẹn ó ní complainant that ó ní my lord the complainant cannot come here only you are very stupid. ó kàn fẹ́ kẹ́mi ẹ̀ don't come get out of my court I don't want to see you again. Everybody was shocked. Magistrate mélòó ló lè ṣe bẹ́ẹ̀ ní gbogbo Nàìjíríà. How will you arrest somebody any kan complain ẹni tó complain kò sí complainant torí pé ó ti ní grọ pé kò rówó bail ó dẹ̀ gbé woman ẹ̀dẹ̀ ti mọ̀ what is going on pẹ̀lú bí ló dẹ̀ struck matter ló kọ́ máa lọ it distract two of them. That is what most of the magistrates could have been doing. So there is a systemic error in the judiciary also. So that's why Tabanilu and the two solidarity group be part of it, opposing justice at all levels. Even if anyway, if you can't come, the people will always guide you. So injustice no just can agodi, but in the first place he has committed a criminal offense. Lórí SRD it could have been settled, or the magistrate could have used discretion. So one of the problems that I'm very interested in, and the told lady gan only no fault. Torí pé kò ti adé mo bi tó jẹ́ kó ti mo tó fi rìn káàkiri tó lọ fi ẹsẹ̀. But if you cannot yes. So the problem is that you must be able to prove your case beyond all reasonable doubt, whether you have a good case or not. My name is Adekunle Yusuf Omoluabi. We are now here live on Omoluabi TV. We are here live at Loyola College. Here is a guest with me. Please can we meet you, sir? Thank you very much. My name is Omogude Martin. Yeah, a lot of people have been hearing the name Comrade Omogude. What are you into, sir? I am into provision of legal aid. Okay. I'm also a writer, a public speaker, organized lectures, and quite a number of things I do. Okay, sir, please, you are here attending the two solidarity group. So what is it all about? What are you here for? Yeah, I'm here to give a lecture today on the two solidarity group 1 year anniversary. Okay. Because about a year ago, this program at the two solidarity group was launched officially. I could remember I was also at the program at Jogos Center, and the purpose of the program attracts my attention is in line with what I do, because I believe that the decadence of the society will remain
just as it is if people are not ready to be proactive. So when I see people who are proactive, groups that are interested in ensuring that justice prevails, especially at the grassroots level, I'm usually very much interested. I think that's why I'm proud to associate with Aditu Solidarity Group. And then when we launched Aditu Solidarity Group, it was called Aditu Fans Club. Over the time, they reviewed the name and came up with Solidarity Group as it is today. So I think today I came here in order to enlighten people, just as one of the things I do, both on radio, on air, in my write-ups and all of that, to ensure that the mass majority of Nigerians, especially the masses, will have access to the basic laws. They will know their fundamental human rights. I think that's why I'm here today. Okay, sir, please, a lot of people are outside there. They don't know about their rights. We have human rights. What can you tell them? So when people would like to know more about their rights in this country, since they are the citizens of this country. Yeah, the truth remains that knowing about your rights is very fundamental, but nobody will force you to know your rights. It is within their prerogative to try very much to know their rights, either by way of attending gatherings of this nature, human rights lectures, going to court where necessary, even if they are not having a case, to listen to proceedings in court. At least they will be enlightened. So it is their right to say, okay, I want to know my rights, and they will forge ahead and take on necessary steps to make sure that they know their rights. Nobody can force anybody to know his right. You can decide to remain in ignorance. It's also your fundamental human right to decide to remain in ignorance. So are you now advising people outside there to come and join the Aditu Solidarity Group? Of course, when they come to Aditu Solidarity Group, even on air, we have an enlightenment package on air. We teach them basic law, basic fundamental human rights, your right in the society as a person, as a Nigerian, they do this and don't do. So we do that even on air, on Aditu's program. So I advise every Nigerian, the youth and every other person, both the age, to come to Aditu, to join Aditu Solidarity Group, so that at least they'll have access to knowing one or two things. In the event where they are limited, what they know, they can no longer go when they find themselves in one problem or the other, or they know somebody in one problem or the other, they can't go beyond that by the virtue of their limited knowledge. They can contact experts in the group. There are a lot of people who are experts in different professions. And the Aditu Solidarity Group also has its own legal backing, so you can always fall back to the group when necessary for legal advice and legal support to be given. It to be given to the person. Sir, there might be a lot of people outside there that they want to contact you. Where can they contact you, sir? They should contact me. They should call my phone number on 081-664-12126. 081-664-12126. Yeah, thank you once again. We are happy to have you on Omagabi TV. Please, can we know your name again? Martin Omogude is my name. Okay, thank you. Thank you very much. Ẹ káàbọ̀ ẹ̀yin ará ilé, orí Ọmọlúàbí TV náà la ṣe wà. Ẹ jẹ́ bá mi dárúkọ yín fáwọn ará ilé. Orúkọ mi ni Bídèmí Ayẹni, tí gbogbo èèyàn mọ̀ sí God's Treasure. Nǹkan sí ló ń ṣẹlẹ̀ níbí báyìí lé ní àkọ́rọ́ àwọn èèyàn tó pọ̀ tí gbogbo ẹ̀rọ tó ń rọ́ tára àwọn èèyàn tó ń wọlé tó ń jáde. So mo wá fẹ́ bẹ̀rẹ̀ kí ni gangan kí ló ṣẹlẹ̀ níbí báyìí lé ní ìṣẹ̀lẹ̀ ìṣọ̀kan tó ṣẹlẹ̀ níbẹ̀ fún wa. Nítorí nǹkan tí double A gbé dání ni gbogbo wa ṣe wà níbí o. Double A ní aládìtú of Aditu program lórí Splash FM. So àwa kóra wa jọ torí ètò yẹn jẹ́ ètò tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àìdá ọmọ kékeré ni ẹni tàbí àgbàlagbà. Ètò yẹn máa ń jà fún ẹ̀tọ́. Àwa wò wípé ó yẹ ká kóra wa jọ ká ní group tó kúkú máa bá ṣiṣẹ́ pọ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ jọ̀ọ́ kí láǹfààní táwọn èèyàn máa rí nínú gúrùpù yìí? Àǹfààní wo ló wà ní kéèyàn bá darapọ̀ mọ́? Fáwọn tó fẹ́ darapọ̀ mọ́ àwọn ará ilé tó ń wò wá, tó fẹ́ darapọ̀ mọ́, kí láǹfààní tó lè rí nínú gúrùpù yìí? Àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ o, torí wọn ò ní lè yàn ẹ́ jẹ, wàá mọ ẹ̀tọ́ ẹ lábẹ́ òfin orílẹ̀-èdè yìí. Àwọn àgbàlagbà, àwọn míì tó jẹ́ pé ẹ̀rù máa ń bà wọ́n láti ẹ̀ ti bọ́ ọlọ́pàá sọ, tán bá rí yúnífọ́ọ̀mù ọlọ́pàá ń gbà mí wọ́n máa sá sí gbó ni, ṣùgbọ́n torí pé wọn ò mọ ẹ̀tọ́ wọn ni. So téèyàn bá join gúrùpù yìí, ó máa jẹ́ kí èèyàn ní ìgboyà, ó dẹ̀ máa jẹ́ kéèyàn mọ irú ìwà tó yẹ kó wù láwùjọ, torí o tún gbọ́dọ̀ ṣìwàwù. Ẹni tó ọwọ́ ẹ̀ ò bá mọ́ kò lè join Aditu Solidarity Group. So gúrùpù yìí wà fún àwọn tó bá jẹ́ wípé wọ́n ṣetán láti fọ ìlú mọ́ tí wọ́n dẹ̀ ṣetán láti ti ọwọ́ bọ nǹkan ìbàjẹ́. Ẹ ṣé mà, ẹ jọ̀ọ́ ṣé lè bá wa dárúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan sí? Orúkọ mi ni Bídèmí Ayẹni tí gbogbo èèyàn mọ̀ sí God's Treasure. Ẹ ṣé mà. Orúkọ tèmi ni Ọ̀kẹ́ Ọlájùmọ̀kẹ́ tí gbogbo yín mọ̀ sí Abẹnusèjì Ìdùnnú. Orí Ọmọlúàbí TV náà la wà.
àlejò kan wà mí pẹ̀lú mi ẹ̀jọ̀ kí lorúkọ yín sà. orúkọ mi ni Sàá owó bàbá sọ̀bìyà ọwọ́ ọ̀tún apàṣẹ Saheed àtàwọn kan jẹ́ coordinator náírà local government. ẹ̀jọ̀ à ń gbọ́ nípa àdìtú solidarity group ẹ̀jọ̀ ṣe lè sọ fún wa nǹkan tí group yìí nǹkan tó dá lé lórí gangan. Tá bá pè nǹkan ní group ó ní í ṣe pẹ̀lú pé ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin wa nìyẹn torí pé club là jẹ́ tẹ́lẹ̀ àwa rò pé club tá bá sọ pé aláyé jẹ́ ká pàdé club ó mìíràn bẹ́ẹ̀ lọ jáde nìyẹn so nǹkan tá a rẹ̀ gbé lọ́wọ́ kì í ṣe pé à ń ṣe fàájì à ń ṣe ìjà fún ẹ̀tọ́ ọmọnìyàn fún ara wa àbí ẹni tó jẹ́ ara wa àbí ẹni tí ì ṣe ara wa so a fi ń jọ ran ara wa lọ́wọ́ la fi wá wò pé kò yẹ káwa máa jẹ́ club because kì í ṣe nǹkan tá a fi ń ṣayé kì í ṣe pé à ń ṣe torí ẹ̀sìn àbí torí nǹkan kan torí pé kí ìyá má bàa jẹ ọmọ làkejì wa la fi ń ṣe. ẹ dẹ̀ rò pé àdìtú solidarity group yìí ṣé ẹ fi gbogbo ọwọ́ sí ẹ dẹ̀ rò pé ó lẹ́tọ̀ọ́ kó wà ní àárín ìlú. wàhálà inú mi dùn sí gan torí pé ó jẹ́ nǹkan tó wà solid gan torí pé àwa lè sìn wọ́n ti fi rédíò sí wa àdèmọ́ gbọ́ rédíò gan ṣùgbọ́n ká tó lè dìyàn mú pé ilé kan fàn lélẹ̀ àti gbọ́ ó ti níbi tá a ti gbọ́ dé ni tí ó rẹ̀ níbi tá a ti jọ ń bọ̀ kó tó di pa di gúrúùpù lé ni. kí ni èròǹgbà yín fún àwọn tó fẹ́ join tó fẹ́ràn láti darapọ̀ mọ́ yín kí lẹ ní fún wọn kí lẹ fẹ́ bá wọn sọ. àkọ́kọ́ lórí ẹ̀ ẹni tí ò mọ bí wọ́n ṣe ń ṣe ń bì kan kò lè mọ bí ó ṣe control ara ẹ̀ bẹ́ẹ̀ àkọ́kọ́ náà kó máa gbọ́ àdìtú ní every Thursday láago 10 kọjá ìṣẹ́jú 10 sí 12 every Thursday tó bá ti ń gbọ́ á mọ nǹkan tó dáyé lórí á mọ nǹkan tó ń fẹ́ torí ẹ̀ join because ẹni tí ò gbọ́ kò ní mọ bí ó ṣe sáǹdì tí ẹ̀gán yóò mọ̀ wò pé kí náà ṣe ń bẹ̀ ọ̀ tó bá gbọ́ yóò mọ̀ pé àdìtú yóò torí aláṣejù lórí gbóná. ẹ ṣe ẹjọ ṣe lè dárúkọ yín fún àwọn ará lílẹ̀ kan sí. Sàá owó bàbá sọ̀bìyà ọwọ́ ọ̀tún apàṣẹ Saheed tí mo jẹ́ coordinator náírà local government. Do not say thank you but say God bless. orúkọ mi ni Olúwaṣeun fún Ọládùn tí gbogbo èèyàn pè ní Fresh Prince. ẹjọ ipò lẹ dìmú nínú gúrúùpù. èmi ni alága Ìbàdàn South East Local Solidarity Group. àmọ̀ràn tí mo ní fún wọn náà ni pé nǹkan tẹ́lẹ̀ fi yàtọ̀ tí ó fi jẹ́ pé gbogbo ènìyàn ló nífẹ̀ẹ́ sí ni wípé àfi bíi pé Ọlọ́run rán WA wá sí àárín wa ni ẹni tó bá máa ṣerú nǹkan báyìí á gbé iye owó ribiribi tí wọ́n ń gbà ṣùgbọ́n ọ̀fẹ́ leléyìí tó dẹ̀dẹ̀ wípé ìpínlẹ̀ tó ti ń sọ Yorùbá ni kìkì Yorùbá ni nǹkan kan tún wà ń bẹ̀ àwọn míì tó ń ṣe torí àwa wádìí adẹ̀rí ni àwọn ènìyàn tó bá darapọ̀ mọ́ wọn wọ́n máa ń dìpẹ́ǹdì lé wọn ni ṣùgbọ́n eléyìí wọ́n á tún sọ bí ìwọ gangan ṣe lè dá dúró bí ìwọ gangan ṣe lè defend rẹ bí ìwọ gangan ṣe lè múra bí ìwọ gangan ṣe lè wà láì ṣe wípé ìwọ gangan ó fẹ̀yìn lé ẹnìkan lágbára Ọlọ́run àní ṣìrìn lágbára Ọlọ́run. àmín. ẹ jọ ẹ bá wa dárúkọ yín fáwọn àlélẹ̀ kan. Olúwaṣeun fún mi Ọládùn ní Fresh Prince. ẹ ṣé ẹ káàbọ̀ orí Ọmọlúwàbí TV náà la ṣe wà àlejò kan bíbá ẹ wà pẹ̀lú mi ẹ káàbọ̀ sáà. mo kí ẹ kú dédé àsìkò yìí. ẹ jẹ́ bá wa dárúkọ yín fáwọn aráalé àti bẹ́ẹ̀ ṣe jẹ́. Abíọ́dún Adéwọlé lórúkọ mi tí ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Mr. WA. ẹ jọ ètò àdìtú solidarity group yìí ẹ jọ kí ló dá lé lórí gangan. àdìtú solidarity group tẹ́yìn náà bá ti gbórúkọ ẹ ti mọ̀ tó wà fún orúkọ ọmọ nìjánu ọmọ àdìtú solidarity group ó ní nǹkan ṣe pẹ̀lú ètò àdìtú tá à ń ṣe lórí rédíò lọ́jọ́ Thursday láàrin aago 10 sí 12 àfojúsùn wa ni pé we are preaching social justice and helping humanity ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ó ní àdìtú solidarity group a wà fún pé ìṣètẹ́ bá ṣe lágbájá ó ní kẹ́ ṣe tàmẹ̀dò náà ẹ má torí pé lágbájá lówó àbó mọ̀ọ́yàn àbó òun jẹ́yàn pàtàkì kẹ́ tírìtì lọ́nà pàtàkì kẹ́ wá torí pé tàmẹ̀dò lówó kò mọ̀ọ́yàn òun ò popular kẹ́ wá tírìtì ẹ̀ bí ò ṣe yẹ gbogbo alájọ ní dignity of human person fáǹfààní àwọn tí kò lẹ́nìkan tí ìbájà fún wọn àdìtú solidarity group wà ń bẹ̀ fún wọn láti jà fún wọn fáǹfààní àwọn tí ò léèyàn ṣùgbọ́n tó bá rò pé ó ń léèyàn òun tó jà ara àwọn gbé wẹ́ ó lè mọ gbìjà ara rẹ̀ ṣùgbọ́n àwọn tí ò lẹ́ni tí ó gbìjà wọn àdìtú wà ń bẹ̀ fún wọn tó bá wà báyìí tá lẹ́ni tí ó gbìjà wọn àdìtú wà ń bẹ̀ fún wa ọmọnìyàn là ń ràn lọ́wọ́ nígbà tẹ́nìkan bá wà ní òṣòro tá a sì dìde sí láì mọ ya ẹ̀ láì mọ bàbá rẹ̀ láì ṣe gbogbo kankan fún wa yóò tún ná wa lówó ni iṣẹ́ ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn activism oníṣẹ́ tó máa ń lòyàn lépo jù tí èsì fún yàn lówó ṣùgbọ́n àwọn tó bá ní ìtara fún ìgbáyégbádùn ọmọnìyàn nìkan lẹ́ẹ̀bá ń di irú iṣẹ́ bẹ́ẹ̀ a sì láwọn tí ó jẹ́ àwọn èèyàn jàǹkàn tó wà níwájú tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí gbogbo orílẹ̀-èdè sì mọ̀ káàkiri àgbáyé àpẹẹrẹ irú àwọn yẹn làwa náà ń wò táwa náà fi wò pé àníṣe orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ dá ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ bàjẹ́ ìlú Ìbàdàn kò gbọ́dọ̀ di ní táàmù àtẹ̀fín lójúmọ́lẹ̀. ẹ jọ kí láǹfààní tó wà ní
téèyàn bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí kí láǹfààní tó wà ńbẹ̀. àǹfààní tó wà ńbẹ̀ ni pé yóò láǹfààní láti mọ ẹ̀tọ́ ẹ̀ lábẹ́ òfin torí pé gbogbo àtàwọn bá ṣèpàdé la máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀tọ́ ọmọnìyàn àti nǹkan tí òfin orílẹ̀-èdè wa sọ torí pé nígbà tá a bá mọ òfin ńlá ní lè lòfin tá a bá mọ òfin a kàn mọ lòfin bó ṣe wù wá ni torí àní mọ̀ pé òfin ti sọ pé èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan yẹn ṣùgbọ́n tó mọ̀ pé òfin sọ pé òun gbọ́dọ̀ ṣe nǹkan kan yóò fẹ́ máa prevent ara ẹ̀ láti ṣe torí ó ti mọ̀ pé òfin sọ pé èèyàn gbọ́dọ̀ ṣe ṣùgbọ́n torí pé kò mọ̀ ní ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ti darapọ̀ mọ́ wa yóò mọ̀ and again ẹni tí wọ́n gbá lójú tí tó ń dọ̀bálẹ̀ pé ẹ̀sìn jọ ẹ má bínú sa tí ò mọ̀ pé òun ló yẹ kóun ó gbọ́ ẹni yẹn so pé ò ní lọ that's an assault fún ẹ láti máa sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà ṣùgbọ́n torí pé kò mọ̀ tó bá darapọ̀ mọ́ wa ibẹ̀ láti sọ fún pé ó yá irú nǹkan báyìí ẹ̀tọ́ tó fi fún ọ rèé ẹ̀ ń bá ti tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀ o lẹ́tọ̀ àti pè é lẹ́jọ́ o lẹ́tọ̀ àti challenge ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so ní tàwa fún ni pé láti jẹ́ kó o mọ tí òfin sọ sódà o nílé kọlu bá gba òfin láti jẹ́ kó o mọ ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin sódà tó bá fẹ́ tó ẹ̀dùn ẹ̀ wàá lè jàfẹ́tọ̀ rẹ̀. ẹjọ fún àǹfààní àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ Àdìtú Solidarity Group ẹjọ ṣé wọ́n máa sanwó ni èló ló máa san àbí àwọn ọ̀nà owó ló máa gbà tó máa fi darapọ̀ mọ́ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ ọmọnìyàn Àdìtú Solidarity Group a sì gbélé nítorí àti pawó wọlé ṣùgbọ́n a gbé láti lé wọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn tó lè lọ jẹ́ kó gbogbo ọ̀nà láti darapọ̀ mọ́ wa ọ̀fẹ́ ló bá dé now èèyàn lè lọ sórí Facebook kó wá Àdìtú Solidarity Group kó darapọ̀ mọ́ wa ń bẹ̀ lórí Instagram Àdìtú Solidarity Group kó lè darapọ̀ mọ́ wa ń bẹ̀ lórí Twitter Àdìtú Solidarity Group kó lè darapọ̀ mọ́ wa ń bẹ̀ lórí WhatsApp náà tán bá pè mí tán send message sí mi lórí WhatsApp màá send link sí wọn wọ́n á dẹ̀ join group wa ìyẹn 081 65 60 35 97 081 65 60 35 97 ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ a máa ń ṣèpàdé bíbá nílò Loyola College láago 3 ọ̀sán lọ́jọ́ Sunday tó bá parí oṣù every last Sunday of the month kẹ́ni ẹ darapọ̀ mọ́ wa in person yàtọ̀ sí ti online so ọ̀nà nìyẹn ṣùgbọ́n kò sówó ń bẹ̀ ọ̀fẹ́ lọ́bàdé. òun lẹ ti gbọ́ yẹn láti ẹnu Àdìtú gangan. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jásọ́dọ̀ mi bóyá ẹ fẹ́ pè wá fúnṣẹ̀lẹ̀ Àdìtú ládùúgbò yín àbẹ́ fẹ́ pè wá pẹ́ nìkan tẹ̀tọ́ yín lójúmọ́lẹ̀ abẹ́yìn náà fẹ́ darapọ̀ mọ́ wa àbí fún nǹkan tàbó mi whatsoever ẹ pè mí sórí 081 65 60 35 97 081 65 60 35 97 slogan wa ni pé Àdìtú yóò torí aláṣejù bomi gbóná. ẹ ṣe ẹjọba dárúkọ yín fara ilé lẹ́ẹ̀kan sí àti bí ó ṣe jẹ́. Adéwọlé Mr. AA Aládìtú of Àdìtú Kingdom. ẹ ṣe sá. ẹ ṣe.